ẹ jọ̀ọ́ ẹ bá parí òwe yìí ẹyẹ tó bà lórí igi tí kò kú ó yodi ni ẹyẹ tó bà lórí igi tí kò kú ebi ò pa ni. ebi ò pa ni. ẹ káàsán o ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí ẹyẹ tó bà lórí igi tí kò kú. kò tí ì jẹun jẹun gbé nàìjíríà náà kọ nàìjíríà náà. ebi ń pẹ yẹn. ẹ kúṣẹ́ sá. ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí ẹyẹ tó bà lórí igi tí kò kú. Omi ebi ò pa ni àti omi ojú òde tu. Kò sómi lójú ẹ̀. God have mercy upon us. Ẹ sà. ẹ bá wa parí òwe yìí ẹyẹ tó bà lórí igi tí kò kú. Ìyá ẹ̀ wà ń bẹ́ẹ̀ ni. ìyẹ́ ẹ̀ wà ń bẹ̀ ni. Ló ṣe wà ń bẹ́ẹ̀ àbí. ẹ jọ̀ọ́ ẹ bá wa parí òwe yìí ẹyẹ tó bà lórí igi tí kò kú. Orí mi tó fẹ́ jẹ. ẹyẹ tó bá lórí igi tí ó kè. ó ń ronú ni.